níbi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo nígbàkigbà. Ìbẹ̀lẹ̀ wà yìí máa subscribe sí tẹ subscribe sí. Yorùbá Gidi TV. bó rántí ikú Gáà kó sòótọ́. ẹ́písòdù 3 ìwé ìtàn Basorun Gáà, èyí tí Adébáyọ̀ Fálétí fi àrògùn gbé kalẹ̀ tó sọ ọ́ di kíkọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, wọ́n kà á sọ ọ́ di wíwò fún yín. Ìtàn Basorun Gáà nílẹ̀ Yorùbá. Ìdán kejì, ìran kìíní. Nínú ilé ìyámọdé àti àgbọ̀nyín ni wọ́n wà ńbẹ̀. Àárọ̀ ni omi àti abẹ ìfárí bíi 3 tàbí 4 wà lẹ́gbẹ̀ẹ́ kan. Àgbọ̀nyín kúnlẹ̀, ó kọ ìpàkọ́ sí ìyámọdé sì ń fá ẹsẹ̀ ẹrun dáradára tí àgbọ̀nyín dì. Bí ìyámọdé bá fá orí náà díẹ̀, á ju abẹ tí ó ń lò lọ́wọ́ ní àtẹ́lẹwọ́ rẹ̀ díẹ̀, á tún fá orí náà díẹ̀. Ìyámọdé ní, wo abẹ yóò mú jàre. Àgbọ̀nyín fèsì, èyí tẹ́ ẹ kọ́lù lẹ́ẹ̀kan ńkọ́? Ìyámọdé tún ní, èyí tí mo gbà lọ́wọ́ ìyá náà sónù, èyí tí mo tún gbà lọ́wọ́ ìyá kékeré náà kò mú. Àwọn méjèèjì ń sọ̀rọ̀, ìyámọdé sì ń fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yé e, orúkọ tí wọ́n ń pe ìgbálẹ̀ àtàwọn nǹkan míì láàfin. Ìyámọdé ní, nílé ọba ló ti wá, wọ́n yìí sì fi gbogbo ẹnu sọ̀rọ̀ nílé ọba. Ènìyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ àṣà, kéèyàn máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ tàbí la ọ̀rọ̀ mọ́lẹ̀ bí ọmọ oko. Ẹ̀kọ́ ẹ̀yin ọmọ ọba nà, gbogbo rẹ̀ ló sì gbọ́dọ̀ kọ́. Àgbọ̀nyín ní, wọ́n sì kọ́. Ìyámọdé ní, ìjókòó. Àgbọ̀nyín fèsì pé, kí ni wọ́n ń pè jókòó? Ìyámọdé ní, ìdí. Ó gbọ́dọ̀ pé ìdí láàfin o, ìjókòó ló pè. Àgbọ̀nyín tún pè, ìjókòó. Ìyámọdé ní, ẹ̀ẹ́n, ó sì gbọ́dọ̀ pé abẹ́rẹ́, ọ̀kẹ́nẹ́ ló pè é, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyámọdé àti àgbọ̀nyín tó jẹ́ ọmọ ọba, wọ́n jọ ń tàkúrọ̀sọ. Ìyámọdé sì ń ṣàlàyé ọ̀pọ̀ nǹkan fún un. Àgbọ̀nyín béèrè, ó ní, ó dáa, ọba jomijomi ńkọ́? Àtọba jẹpojẹpo, àtọba ọ̀rọ̀ pọ̀tọ̀ níyàn. Ìyámọdé ní, dákẹ́ ẹnu ẹ, èyí náà tó. Ta ló sọ fún ọ? Àgbọ̀nyín ní, ẹ ṣeun, ẹgbọ́n náà ìyá mi, kí ló ṣe tóbìnrin ò fi gbọ́dọ̀ jọba, àbí èèwọ̀ ni? Ìyámọdé ní, èèwọ̀ ni o. Àgbọ̀nyín ní, èèwọ̀ báwo? Ṣóbìnrin ti jọba nílẹ̀ Yorùbá rí ni? Ìyámọdé ní, níṣojú ẹ àbí? Ó rẹnu ẹ̀ pọ̀ngàlà. Àgbọ̀nyín ní, níṣojú mi kọ́, àmọ́. Ìyámọdé ní, níṣojú tàwa ni. Dákẹ́ ẹnu ẹ, èyí ni náà tó. Ta ló sọ fún ọ? Àgbọ̀nyín ní, bàbá mi. Ìyámọdé fèsì, ó dáa o, èyí ni náà tó o. Bó o bá lọ sáàfin, má sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Àwọn ayaba ò ní fojú rẹ balẹ̀ bí wọ́n bá ń gbọ́rú eléyìí nì lẹ́nu rẹ o. O gbọ́, nǹkan tó o wí òótọ́ ni, ṣùgbọ́n Àgbọ̀nyín já ọ̀rọ̀ gbà mọ́ Ìyámọdé lẹ́nu. Ó ní, ṣé nígbà tí wọ́n joyè, wọn ò ṣèlú dáadáa ni, àbáyé ò rójú láàkó wọn? Ìyámọdé fèsì, ó ní, mo léyìí nì náà tó. Ìgbà ló padà, ṣùgbọ́n jẹ́ kí n ṣòfófó kan fún ọ. Ìgbà náà sì tún fẹ́ yí padà lẹ́ẹ̀kan sí i bíi tàtijọ́. Àgbọ̀nyín fèsì pé, báwo? Ìyámọdé ní, obìnrin ni bàbá rẹ fẹ́ kó joyè nígbà téwé bá gbó téwé bá rẹ̀. Àgbọ̀nyín ní, ìlú ò ní gbà fún bàbá. Ìrìn ńkọ́, ọ̀rọ̀ sísọ lẹ́nu ńkọ́, ìjókòó ńkọ́, orò ṣíṣe gbogbo ńkọ́. Obìnrin ọ̀hún ò ní lọ́kọ bó bá jọba ni. Èmi ò lè ṣe mọ́ lọ́kọ ń tèmi o. Ìyámọdé ní, èmi ò mọ̀ yìí ní ń tèmi o. Wo, lọ sókè ilé kó o bá mi mú ìrùkẹ̀rẹ̀ tó wà ńbẹ̀ wá. Dìde. Àgbọ̀nyín dìde, ó wọ yàrá lọ. Ó sì jáde lẹ́sẹ̀ kan náà pẹ̀lú ìrùkẹ̀rẹ̀ ọba kan lọ́wọ́ ọ̀tún ẹ̀. Ìyámọdé ní, ọwọ́ òsì ni ó fi mú un. Àgbọ̀nyín ní, èyí ti jẹ́? Ìyámọdé fèsì, ìwọ ṣáà fọwọ́ òsì mú un ná. Àgbọ̀nyín fi ìrùkẹ̀rẹ̀ sí ọwọ́ òsì. Yàní, bọ́ba tí í ṣe nu.
ọba oko ní fọwọ́ ọ̀tún múrùkẹ̀rẹ̀ ọwọ́ òsì lọ́ba gidi fìrùkẹ̀rẹ̀ sí. àgbẹ̀yìn ní ẹ gbà lọ́wọ́ mi ìyá mi. ìyámọ́dé ní o ò gbọ́dọ̀ fi í sílẹ̀ o. ají ṣe bí ọ̀yọ́ làárí ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí ọmọ ará oko. àgbẹ̀yìn tún ní ẹ gbà. ìyámọ́dé ní o ò gbọ́dọ̀ fi í sílẹ̀ o. ìyámọ́dé ń kọrin ìwọ máa rìn máa yan bàbá rẹ lónílẹ̀ o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìyámọ́dé ní kábíyèsí olúwa mi. ìyámọ́dé yíká fún àgbọ̀n kúdẹ̀ẹ̀fù bá wọlé. nígbà tí ó rí wọn ẹnu yá ó sì dọ̀bálẹ̀ bí ìgbà tó rí ọba gangan. kúdẹ̀ẹ̀fù ní kábíyèsí. àgbọ̀n yìí sáré wọ yàrá pẹ̀lú ìrùkẹ̀rẹ̀ ọwọ́ ẹ̀. kúdẹ̀ẹ̀fù ní ìyámọ́dé kí lẹ̀ ń ṣe. ìyámọ́dé ní kúdẹ̀ẹ̀fù èyí ti jẹ́. kúdẹ̀ẹ̀fù ní ìyámọ́dé tó ó dáa o. ìyámọ́dé ní àní kí ló dé. kúdẹ̀ẹ̀fù ní kò sí nǹkan kan bàbá ló ní ń pè yín wá nísinsìnyí àtẹ̀yìn àtàgbọ̀n yín. ìyámọ́dé ní ṣé kò sí nǹkan kan. kúdẹ̀ẹ̀fù ní kò sí nǹkan kan kò sí nǹkan kan sẹ́. ìyámọ́dé ní ó dáa o n ó tẹ̀lé ọ ṣùgbọ́n àgbọ̀n yín ò lè wá ní ìsìn yóò kiri obì rẹ̀ lọ. nígbà tó bá dalẹ̀ n ó mú wá. ó yá ǹṣó kúdẹ̀ẹ̀fù. àgbọ̀n yín ìwọ lọ gbé igbá obì rẹ kó o kiri lọ. ó gbọ́dọ̀ pẹ́ kó o tó dé o. àgbọ̀n yín fèsì o mo gbọ́ o. ìyámọ́dé àti kúdẹ̀ẹ̀fù jáde. àgbọ̀n yín dúró díẹ̀ ó lọ́tì ó ń ronú ohun tí ó ń fẹ́ ṣe. àgbọ̀n yín ní mo tiẹ̀ fẹ́ wẹ̀ díẹ̀ kí n tó kiri lọ. ó bọ́ sẹ́yìn ìtàgé. a gbọ́ tí ó ń bu omi sínú koto. lẹ́yìn èyí ó gbé koto náà wọlé. ó wọlé lọ. ó lọ mú ọṣẹ ó sì mú kàìnkàìn wọlé. ó gbé gbogbo rẹ̀ lọ sí òdì kejì ìtàgé láti fi hàn pé ó ń lọ sí ẹ̀yìn ìkùlé ni. lẹ́yìn náà ó ń gbọ́ dídà omi náà ṣùrùṣùrù ṣàràṣàrà láti fi hàn pé ó ń fi ń wẹ̀. nígbà yìí ni akíkunmi kọ́kọ́ wọlé. akíkunmi pa òǹdà ó sọ̀rọ̀ bí obìnrin. ìyámọ́dé ìyámọ́dé. ó rẹ ohùn rẹ̀ sílẹ̀. ó jọ ń pé kò sí ìyámọ́dé ńlẹ̀ ni. níbo wá làgbẹ̀yìn lọ o. àgbẹ̀yìn da omi ìwẹ̀ sára. akíkunmi sá lọ ó sì rọra ń yọjú láti kọ̀rọ̀ kan wá. àgbẹ̀yìn ní ta ni o. ta ló ń pè ìyámọ́dé. ǹjẹ́ ó dáa o wọn ò sí nílé o. ó tún da omi ìwẹ̀. akíkunmi náà tún sá lọ. akíkunmi tún rọra fọhùn. àgbẹ̀yìn àgbẹ̀yìn. àgbẹ̀yìn takìjì nígbà tí ó sì rí i pé akíkunmi ni. ó mú kàìnkàìn rẹ̀ ó yọ ọ́ sókè ó fi hàn akíkunmi. akíkunmi máa bọ̀ kò sáwọn ìyá mi ńlé àbí wọ́n ló ti ń ké tó látẹ̀ẹ̀kan. akíkunmi ní ọkàn mi balẹ̀ àyà mi padà wá gbó kan èmi ni mo ti ń ké. àgbẹ̀yìn ní ìkékùké ni ìwọ ń ké òun o wò ó fi kànkan wẹ̀ hàn. akíkunmi ní àgbẹ̀yìn lọ́lọ́run wẹ̀ ló mọ́ roro mo fòkun wẹ̀ rí. wọ́n jọ ń kọrin. mo fòkun wẹ̀ rí o mo fòkun wẹ̀ rí o mo fòkun wẹ̀ rí mo fọ̀sàwẹ̀sẹ̀ ẹni ọlọ́run bá wẹ̀ ló mọ́ roro mo fòkun wẹ̀ rí o. akíkunmi àti àgbọ̀yìn jọ ń ṣeré. àgbọ̀yìn sì jẹ́ kó yé wípé bàbá òun ló joyè tí òun ò fi jọba. ẹnu ya akíkunmi láti gbọ́ èyí ó sì tọrọ ìdáríjì fún àwọn àṣàkáṣà èyí tó ti ń dá pẹ̀lú ẹ̀. àwọn méjèèjì wọ́n jọ ń fẹ́ra wọn ni wọ́n sì ń pinnu láti fẹ́ra wọn ní lọ́kọláya. níbi wọ́n gbé ń ṣeré ní ìyámọ́dé dé. akíkunmi bá sáré dọ̀bálẹ̀ pẹ̀lú ìbẹ̀rùbojo. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káàárọ̀. ìyámọ́dé fèsì n ò káàárọ̀ kí ló ń wá níhìn.
àbí wọ́n ló tiẹ̀ jẹ́ kágbẹ̀yìn ó kiri lọ gbọ́ lọ ṣọ́ra rẹ lọ́dọ̀ àgbẹ̀yìn o àbí ọmọ tálákà ló pè é ni ta ló rán ọ sí mi gan kí n tiẹ̀ ti jẹ́ máa lọ gbọ́ o akíkúnmi mo ti ń gbọ́ nípa kébékèbé tó ń ṣe o tó ń lé àgbẹ̀yìn kiri àgbẹ̀yìn kì í ṣẹni tó lè fẹ́ o gbọ́ ọmọ ọba ni kì í ṣẹni tó mọ oníṣọ̀nà lè fẹ́ máa lọ akíkúnmi rọra jáde síta. ìran kejì ìwé ìtàn Basorun Gáà. ní ààfin Gáà àárọ̀ kùtùkùtù ni oníràrà Gáà ń pè é ní mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú ìlú gángan oníràrà ń sun rárá ó ní. jíjí ni mo jí o ni mo rí ibà lọ́kànkán ẹ̀wù àrán ní báwọ̀ mo rí bá Basorun àgbà olóyè abẹ́yìn o ẹ má jẹ́lu Ọ̀yọ́ ó gbé wa lọ ẹ ń ṣó lè bá ká lọ mutí o ẹ ń ṣó lè bá ó jíire lónìí àbó jíire ẹ má jíire lópò lé àfẹ̀rẹ̀mọ̀jọ́ jíire nísàrẹ̀ bó bá wọlúgbọ̀n o kólúgbọ̀n má jíire nílé gbọ́n kárẹ̀sà má jíire nílé rẹ̀sà Basorun àgbà bá ti jíire àbùṣebùṣe ẹ jíire ẹ ń ṣó ń lè bá ká lọ mutí o ẹ ń ṣó ń lè bá bá wa bàbá Tẹ̀lá bàbá Òbé bàbá Abíọ́dún tó gorí ọba àfẹ̀yìnṣe ọlá yóò tán bàbá Olúnlóyè aṣẹ̀rùbòkì ẹ ń ṣó ń lè bàbá ká lọ mutí o ẹ ń ṣó ń lè bàbá olóko ń kọminú igi àdárọ̀ wọ́n ń kọminú olóko ta ni ó mọ Basorun àgbà tó solé Ọ̀yọ́rọ́ pólóko náà ni ó fìgì àdárọ̀ Ọ̀ṣun ṣú jẹ́ ẹ ń ṣó kọ̀lọ̀kọ̀lọ̀ ní sọ̀rẹ́ họ̀yọ̀yì àwòdì ń bàdìẹ sọ̀rẹ́ ayan ń fọmọ sọ fàfàdìẹ irọ́ ni gbogbo wọn ń pa fúnra wọn ǹjẹ́ bí mo bí yín àárẹ̀ kílájà ń bẹ̀kún ṣe gan ẹ ń ṣó ń lè bàbá ká lọ mutí o ẹ ń ṣó ń lè bá ọ̀gbágbá aláyà bí ìkọ́ orí ńlá tí bàgbégbó lẹ́rù a rí wọn mọ́ sáá ogun mọ́ kàràkàrà bàjá ẹni tí ó sọ tiẹ̀ níre dùgbẹ̀dùgbẹ̀ ní ṣẹ́gi àdárọ̀ dẹ̀dẹ̀ ní rẹ́gi nínú omi bí kùkùté fojú dákẹ́ sálẹ̀ awẹ̀wùràwé kọlùkọlù ní Basorun àgbà ó lolo tí ó lòlẹ̀ Ọ̀yọ́ gbó èèyàn tó bá kọlù yóò fẹ́ bọ́ jura ní dandan ẹ ń ṣó ń lè bá ǹjẹ́ ta ní perí Gáà Ọ̀ṣọ́run ta ní jẹ́ perí Gáà Basorun èmi ni ire ni mo mú perí ibà ire ni mo mú perí ibà o Gáà bàbá ibà tó bí aró ibà wọ̀ọ̀rọ̀ bí òjò bá a perí adé alówó lọ́wọ́ bá a perí akọni àfogbówọlẹ̀ gẹ̀ẹ́rẹ̀ ẹ̀ ń ṣó ń lè bá a. Basorun rárá ti ń sun rárá rẹ̀ ń ṣó gbàgì wọlé ó mú ẹ̀wù dáadáa kan wá láti ta onírárá náà lọ́rẹ gbàgì ní gbà bàbá mi ní kí n fún ọ ó lẹ̀ mọ́. bígún bá ṣeré bígún bá ṣe bí ẹ níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jí. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ìwọ́ríwọ́ wo lóhùn ẹgbẹ́ wa. bí onírárá ti jáde àgbọ̀nyín kiri obì wọlé pẹ̀lú igba obì rẹ̀ gbàgì ní ọmọọba àgbọ̀nyín fèsì ẹ káàárọ̀ bàbá wa gbàgì ní ẹ kú ìdájí àgbọ̀nyín ní
Àgbọ̀nyín béèrè ó ní ṣé bàbá ò robì lónìí ni? Gbàgí ní wọ́n lè má ra obì lọ́wọ́ rẹ̀ ńjọ́ kan bí? Ayin ọmọ bàbá jẹ́ kí n béèrè oníye tí wọ́n rà láàárọ̀ yìí. Gbàgí wọlé, Àgbọ̀nyín sọ obì orí rẹ̀ kalẹ̀, ó ń yẹ̀ wọ́n wò. Láìpẹ́ jọjọ Gbàgí tún jáde. Gbàgí ní gbà ẹlẹ́gbàá tí bàbá rà náà ni, owó rèé. Àgbọ̀nyín gba owó, ó mú obì fún Gbàgí. Àgbọ̀nyín ní ẹ gbà kẹ́ ẹ sọ pé atare yìí àti orógbó yìí mo fún wọn sí i ní o. Ó gbẹ́rù, ó ń kiri lọ, ó ní obì yìí dáa, kọ́là rèé, atare gbó. Gbàgí ń wo Àgbọ̀nyín lọ, ó ní ọmọ yìí ọmọ ńlá mà ni o, àbàmì ọmọ ni. Bó ṣe kiri lọ báyìí ni kábíyèsí Adégolú fúnra ẹ̀ dé. Ọba jókòó, Gbàgí wọlé lọ láti lọ pe gáà wá. Láìpẹ́ ó sì tún jáde tó ń ti gáà Basorun. Adégolú dọ̀bálẹ̀, ó ní kábíyèsí. Gáà ní Adégolú dìde, mọ́kàyé dàsódì, èmi ni ó jẹ́ kí n kó òpẹ̀, kí n yíra, kí n ṣàníyàn ọba. Adégolú ní ìbà, ẹ̀yin ni bàbá mi, n ò sì ní sọ pé mo dórí oyè kí n tàpá sọ̀rùn tí a ti dá mi. Bá a bá dé wálíà ẹ lè sìn, ṣùgbọ́n ní àyín wọ́n máa wá sìn tèmi ni. Bí ilé ayé bá dòódì ká gbà, bó bá sòdì ní ó sàráàlú dọ̀kan. Ẹ jẹ́ kí gẹṣingẹṣin ó máa torí gẹṣin, ẹ jẹ́ ká gbà àmọ̀lé máa tìdí wẹ̀wù, ẹ jẹ́ kọ́fàfà ó máa kọ̀dí sókè gungi. Mo ti mú àyípadà wọ ètò ìlú, mo ti forí à ń jí kọ́ba láàárọ̀ jìnba. Ilé nìpẹ̀kú jókòó dèdí, kẹ́yìn àgbà ó máa jókòó dè wá ńlé. Bá a bá fẹ́ gbàmọ̀ràn ká máa bọ̀ lọ́dún ẹ̀yin tẹ́ ẹ bí wa. Mo sì tún ti ṣètò fún gbogbo Ọ̀yọ́mèsì pé bí wọ́n bá fẹ́ ṣòde àárọ̀, ilé Ìbà ni kí wọ́n máa wá. Bí wọ́n bá ń darí bọ̀ ni kí wọ́n ó tó máa yà láàfin. Ẹ jẹ́ ká ṣètò tó yẹ fágbà káyé ó lè yẹ ni. Basorun Gáà ní káì ó káre, máa dìde, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ mọ́ ọ lórí. Òkú ìtìjú, òkú ìfẹ́ mi, òkú ká ṣoore fúnni ká more. Èmi náà ò ní dá ọ dá wàhálà lù. Bẹ́nìkan bá sì fẹ́ kàn àbùkù, ìwọ jẹ́ kí wọ́n fẹ̀gbin lọ, kí wọ́n rí n tó ṣe pálábá níjọ́ ọwọ́ pálábá ségi. Gbàgì ò rí nǹkan, ò ríṣẹ́ làákàyè, ò rọ́mọ tó fẹ́ fi pẹ̀lẹ́kùtù jọba. Gbàgì ní kábíyèsí. Gáà ní káì Gbàgì, ò kì í gbọ́ràn dán, ọba ló ń ṣe kábíyèsí fún ni àbọ́sọ̀run. Gbàgì ní kábíyèsí. Gáà ní má jẹ́ kí n gbọ́ bẹ́ẹ̀ mọ́ láíláí. Èkejì òòṣà ló ní kábíyèsí, kára ó le làákòkè Ìbà. Gbàgì bá ní kára ó le o, kára ó le o. Gáà ní Gbàgì bọ́lé kó o mówó, kó o móbì tó pọ̀ wá fábíọ́dún. Gbàgì ní kára ó le bàbá. Gbàgì wọlé. Gáà ní Adégolú, Abíọ́dún. Adégolú ní kára ó le. Gáà ní ọ̀kàrè Adégolú, Abíọ́dún. Èmi náà ò ní fẹ̀yìntì lásán, èmi náà ó ṣètò, n ó sì dúró tì ọ́ gbágbáágbá. N ó ṣètò kọ́ba ó gbalẹ̀ dájàsẹ́, n ó ṣètò kọ́ba ó gbalẹ̀ dókè ọya, àtòkè àtìsàlẹ̀ àtìbú àtòró. Ká fojú kanlẹ̀ kílẹ̀ ọba ó tẹ́jú lọ rẹ́rẹ́rẹ́. Kọ́yọ̀ ó fòkun sààlà níwá, kásálẹ̀ ó sààlà fún wa lọ́tọ̀ lọ́nà ẹ̀yìn. Kí gbogbo ibi ọba bá fọwọ́ bà ó jẹ́lẹ̀ ọba. Adégolú ní kára ó le, kára ó le, kájèǹdé ó jẹ́ kẹ́ẹ̀pẹ́ fún wa bàbá. Gáà ní ó ṣeun Gbàgì, ó yá gbowó kó o gbóbì fáláàfin, kó o sì ṣe kíá kó o pa àwọn ọmọ fún mi. Bá mi pòbé, bá mi pọ̀ láyé ò tán, kí wọn ó súré wá gbóhùn tí mo fẹ́ sọ lójú bàbá. Gbàgì jáde. Basorun Gáà ní Abíọ́dún,
mo fẹ́ kó o fọkàn balẹ̀ pé bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò di kòríkòsùn àgbà. Ìwọ mọwọ́ wẹ̀, kò sábùkù kan tó lè kàn ọ́ lójú mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbàgì Ọláyíòtán àti Òbé wọlé, wọ́n sì dọ̀bálẹ̀ fún Basorun àti ọba. Gáà ní Gbàgì bọ́sẹ́gbẹ́ kan, Òbé Ọláyíòtán ojú lèèyàn fi ṣẹlẹ́rìí ọ̀rọ̀. Ẹ bọ́ síwájú ká máa wojú ara wa. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣèkìlọ̀ fẹ́ni ayé ń wò bí ère. Pẹ̀lẹ́ dọwọ́ àgbà, pẹ̀lẹ́ dọwọ́ èwe pẹ̀lú. Ẹ máa ṣe jẹ́jẹ́ káyé ó lè wí tiwa níre. Ẹ máa ṣe jẹ́jẹ́ káyé ó lè wí tiwa níre. Alápinni àti Sàámú wọlé, tàwọn ti ìránṣẹ́ wọn. Alápinni ní kábíyèsí, Sàámú ní kára ó lè kábíyèsí. Alápinni náà ní kára ó lè. Wọ́n yíra fún ọba, wọ́n sì tún yíra fún Basorun Gáà. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ìwòríwòwò olóhùn ẹgbẹ́ wa. Wọ́n jókòó nígbà tí wọ́n yíra tán. Gáà ní ẹ máa wá nǹkan jókòó, ọ̀rọ̀ lẹ bá lẹ́nu wa. Abíọ́dún ní èmi náà wá bá bàbá sọ̀rọ̀ ni láfẹ̀mọ́júmọ́ ló jẹ́ kẹ́ ẹ fẹ́ mi kù láàfin. Basorun Gáà ní ẹ má dáná ejò lọ́nà èjì, ẹ̀yin ìlú ọ̀rọ̀ lẹ bá wa lẹ́nu ẹ̀. Gbogbo wọn ní kára ó le. Gáà mẹ́nu bọ̀rọ̀ ó ní èmi ni mo rò pìlẹ̀ ọ̀rọ̀ tí mo ránṣẹ́ pòbé. Mo pòbé, mo pọ̀ Ọláyíòtán. Mò ń fẹ́ fún wọn ní kìlọ̀kìlọ̀ kí wọ́n ó lè pàdé pọ̀ ṣayére. Àtòbé àtèyí Ọláyíòtán àti Gbàgì tó ń pera rẹ̀ lágbẹ̀ẹ́rú wa, gbogbo yín ẹ máa ṣọ́ṣe. Òkìkí ń kàn, òkìkí tí sì ń kàn ń ṣe lòkìkí ọ̀hún kàn ní káàbùkù. Ó ń bà mí níbi tí ò ti wù mí. Wọ́n pé ayé alárata ni gbogbo yín ń jẹ. Ẹ lọ ṣe gáfárà, ẹ mẹ̀dọ̀ kọba ó lè fẹ̀dọ̀ lórí òróòró lórí ọba. Ẹ má ṣẹ̀rù bàlú, ẹ má sì jọmọ tálákà níyà. Ẹ jẹ́ káwọn àgbẹ̀ ó fọkàn balẹ̀ jẹun oko. Ẹ má rẹ́ bùrú èrò. Ẹ jẹ́ kówó tọ́wọ́ alájàpá bà ó délé. Ẹ má fòóró lọ́kọ láyà. Ẹ má gbobìnrin wọn. Ẹ máa bọlá fẹ́ni tọ́lá bá ń bẹ lára wọn. Ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ pọ̀. Ẹ síra ńlẹ̀, ẹ dìde, ẹ máa lọ. Òbé, Gbàgì àti Ọláyíòtán dìde lórí ìdọ̀bálẹ̀. Gbàgì ní ọlọ́njẹ́mi yín ogun, orí yín ò ní jẹ́ ká ṣìṣe. Agbọ̀ntẹ̀ sọ. Òbé àti Ọláyíòtán jáde lọ. Alápinni ní ẹ wíire bàbá wa, ẹ ó pẹ́ fún wa. Gáà bá wí pé ẹ̀yin Ọ̀yọ́mèsì pàápàá ẹ jẹ́ ká parapọ̀ ká gbárùkù tọ́ba. Ọmọ kékeré lọ́ba wa, bó bá ṣẹ̀yìn ẹ mọ́ dìtẹ̀. Ẹ rántí pé kò sóhun tá ò lè fèwé ṣe. Ẹṣin sunwọ̀n lágódóńgbó, èyìn lásùnyàn lẹ́gbọ̀rọ̀. Ìyàwó ọ̀nà síyàn nígbà ọmọge, kò sóhun tá ò lè fèwé ṣe. Ẹ jẹ́ ká pàmọ̀ pọ̀ kọ́ba ó gbàlúdẹ́sẹ̀ omi. Ká gbìmọ̀ pọ̀ bọ́ba ṣẹ́gun ọ̀tá ẹ̀. Ká gbìmọ̀ pọ̀ kí gbogbo Ọ̀yọ́ ó tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Gbogbo wọn ní àlófọ́ọ́rẹ́ àlófọ́ọ́rẹ́. Gáà tẹ̀síwájú ó ní àgbàdọwọ́ yín o. Gbàgì bọ́ sílé kó o mọ́wó kó o mọ́bì fáwọn Ọ̀yọ́mèsì. Ẹ máa ń ṣó láàfin. Gbàgì bó o dẹ́yìn kùlé kó o ké sáwọn ìlàrí kí wọn ó gbóúnjẹ kù wọ́n láàfin. Gáà dìde ó jáde wọnú ilé lọ. Gbogbo wọn ní kára ó le. Ọlọ́njẹ́mi yín ogun. Gbogbo àwọn yòókù náà tẹ̀lé. Ìran kẹta la ó ti bẹ̀rẹ̀ nínú ẹ́písòdù 4 tó ń bọ̀ lọ́nà. Ẹ máa share fídíò yìí kó rìn jìnnà káwọn èèyàn lè mọ̀ pé nítòótọ́ Yorùbá dùn púpọ̀. Ìtàn Basorun Gáà rèé o. Bó rántí ikú Gáà kó sòótọ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ èmi tí mò ń kà á sọ di wíwò fún yín. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre
lólóòtú, Queen Sheba ló kọrin. Bàbá wa Adébáyọ̀ Fálétí ló kọ ìwé ìtàn Basorun Gáà. Ṣeré bígún bá ṣe bí níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jí. Yorùbá Gidi TV. ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní láyé lóbi tó oògùn ní láyé ìwé yóò padà wà ní regret because ọlọ́run ò fẹ́ kéèyàn kanjú. ó ṣe kejì olùyọ is it right to be saying that to the president of the country? Totally wrong. Totally wrong. ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News. Yorùbá Gidi TV. ẹ rí gómìnà tó wọlé kókò àwọn ayọ̀ orúkọ wọn ò ní parí pọ̀ tí gómìnà kò lè ló parí tí Yorùbá Nation ó dìbò. ó yá o. Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo ní pọ̀nkan dé dúró. ṣùgbọ́n wá gbọ́ tó bá dá òtún rẹ̀ máa sọ fún akókò ní ṣojú rẹ̀ àfi táwọn ò bá pè mí lóko àfi tí máa fi méjì fún ìpè mí kan lóko. Yorùbá Gidi TV. ṣàṣù àbíkẹ́ kò kéjọ́ ní jó ẹnì kò jó rí ó ti ṣe àbíkẹ́ máa bẹ̀rẹ̀ fẹ́lá ò sọ fún ìdààmú àdúgbò fẹ́lá ò sọ fún ní wèrè olóore ọlọ́run ìṣọ̀pọ̀ ti fẹ́lá ní ìṣe tó yàn bá fẹ́ kọ́ bí fẹ́lá àyànmọ́ fẹ́lá nù o ọlọ́run sọ pé yóò kọ iná fi láǹdì ẹ̀ náà tí ò bá ní jẹ́ nǹkan kan kò lè láǹdì ẹ̀ tó gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé tọ́lọ́run bá lọ́wọ́ sí kò ní ṣe ṣe. ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́ àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo nígbàkigbà ìbẹ̀lẹ̀ wà yìí máa